tó mo máa kí yín o gbogbo ẹ̀yin ìyá mi ẹ̀yin bàbá mi nílé lóko lọ́lọ́ lẹ́yìn òdì wípé etí tẹ́ fi ń gbọ́ wa kò máa nídìí bákan náà ojú tẹ́ fi ń rí wa kò ní fọ́ o àwa láwọn máa wá ẹ̀yin náà láwọn bàbá ikú kò ní wá gbéṣe o lọ́lá ṣe ìdùà. Ǹjẹ́ ẹ ti gbọ́ gbogbo yín lẹ máa rí fídíò kan tó lọ lọ́wọ́lọ́wọ́ nígbà kan tí màá kan jáde mo ti ṣe fídíò ẹ̀rí tó jáde tó sọ wípé òun lòun pẹ̀lú àwọn èèyàn tó lu èèyàn nígbà tí election fún bàbá wa Bọ́lá Ahmed Tinubu wípé òun lòun pẹ̀lú wọn tí wọ́n jọ lu àwọn èèyàn gbà yẹn láwọn màmá yẹn ti jáde o ẹ máa bá mi ká lọ. Man who beat people for Tinubu during 2023 election expressed deep regret. Ibẹ̀ yẹn clause yẹ kó wà ń bẹ̀ regret kẹ̀ ṣó jẹ́ kó regret ẹjọ́ ṣó jẹ́ kó regret ṣebí bàbá wọn ni ẹgbẹ́ kínní yọ wá èmi ló kàn ó ti kàn wá nìyẹn ẹ wọ ẹ̀yin yá mi ẹ̀yin bàbá mi Yorùbá nation náà di Yorùbá nation la fẹ́ òmìnira ilẹ̀ Yorùbá òun ló ṣe kókó. A supporter of President Bola Ahmed Tinubu who engaged in electoral violence in the 2023 general election has bitterly lamented wọ́n tún fi bitterly sí lamented the recent fuel pump price and fuel scarcity. Ó mà ṣe o. We never see anything sapa ìtìfẹ́ báyé wa jẹ́. In a viral video that surfaced online on social media, the man who is yet to be identified expressed his disappointment over the economic hardship following the Baba Tinubu lead administration decision to remove subsidies, dramatically impacting the cost of living. Wọ́n ní ẹni yìí ti ń jí kíni ó ti ń kèrora ó ti ń lament ó ti ń pariwo pé Baba Tinubu ìyà yìí pọ̀ nítorí pé ẹ jáde tẹ́lẹ̀ tẹ́ sọ pé ẹ yọ subsidy àṣẹ style lẹ fi ṣe kíni lẹ fi pàṣìyà fún àwọn èèyàn. Èmi kọ́ ni mo sọ o arákùnrin yìí ló sọ. The man who noted that he had forced people to vote for Tinubu. Yes, ó ní kódà àwọn ọlọ́nkànlẹ̀ kò mọ́ wọn lórí ni ṣùgbọ́n àṣé orí tó máa ẹ mọ̀ pé ṣèyí báyìí sí ni orí tó bá máa jẹ̀kọ́ kódà kó wà nínú helicopter ayọrí síta àjẹ̀kọ́ ọmọ Èkó ó dà pọ̀ ti jẹ̀kọ́ báyìí gbogbo ọmọ Èkó ó dà pọ̀ ti ń jẹ̀kọ́. Ẹ wo ẹ máa bá mi ká lọ o. We are enduring several hardship in this country. Fuel is scarce ìyẹn ti ẹ̀ lẹ́nu nísìn ṣe rí ọlọ́kadà sí ó ti dání tó ń pọn láṣọ wáyé nítorí pé kí ni gbogbo owó tó rí epo ló fi ń rà and we are being maltreated at fuel station. Tẹ bá rí ibi tó ti kí tẹ bá rí bó ní àwọn elépo ṣe máa ń fi wá pa á. We voted for Jagaba Tinubu ó tútù sọ ó kà lára o. I was one of those who enforced votes in Idioro. We were knocking on people's door and hitting people's heads to vote for you. Now that you have won, you have ruined our life. The man lamented, his voice filled with a sense of betrayal. Wọ́n ní pé arákùnrin pariwo pé àwọn làwọn ló ń kọkùn fún àwọn nílé táwọn ló ń pariwo pé ẹ bá wa dìbò fún bàbá wa ní Ìdíòro làwọn ló ń kọkùn pé ẹ dìbò fún bàbá Tinubu ẹ dìbò fún òun ló lè ṣe ó ní ṣùgbọ́n lọ́wọ́lọ́wọ́ báyìí ojú gbà mí tí nítorí pé kí ni òun ọ̀tọ̀ ni tóun expect ọ̀tọ̀ ni tóun bá ìyà yìí pọ̀ torí náà yìí ó wá ń sọ ti ẹ̀dùn ọkàn tí bí pé bàbá àdá ni èmi kọ́ ni mo sọ o. To feed ourselves is tough for us. Èmi náà ti sọ tẹ́lẹ̀ náà pé 1:1 ni. Those of us working in our land in our fatherland are now as lazy. Jagaba do something. Oh Lord of do something. Ṣé mọ̀ pé ìgbà tí bàbá wa K1 Masha Àyìndé Wàsíù ìgbà tó máa kọrin tó sọ pé ẹ tí rí nǹkan kan ó dà pé torí táìmì lọ ṣe kọ́. Bẹ́ẹ̀ ni ká nígbà tá a ti ń pariwo ẹ jẹ́ kí oníkálukú pín ẹ jẹ́ kí oníkálukú lọ lọ́tọ̀ọ̀tọ̀ tó bá jẹ́ pé wọ́n ti support ara nǹkan tí olóyè Sunday Adéyẹmọ Ìgbòho ń rírè tó fi sọ pé ẹ wò ẹ jẹ́ kí oníkálukú pín ṣùgbọ́n gbà ẹ níbo wọ́n sọ pé Sunday kí ló ń sọ gbẹ́nu dákẹ́ náà ó dàbí pé ẹ tí ì rí nǹkan kan ọmọ Adéyẹmọ ikú ò ní parẹ́
torí pé o ti rí ìran ṣáájú ìran, àwa la rí ìran ṣáájú ìran, a ti mọ bó ṣe máa lọ. A kì í ṣe Jésù, a kì í ṣe Ọlọ́run, ṣùgbọ́n ohun tọ́lọ́run fún wa nìyẹn. Ẹ wo ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, Yorùbá nation la fẹ́ o. Òmìnira ilẹ̀ Yorùbá, òun ló ṣe kókó. Ṣé ẹ ti rí ìdí tá a fi gbọ́dọ̀ lọ báyìí? We are the one beating our father's mate with cane for your sake. Wọ́n tún ní ẹgbẹ́ bàbá wọn. Àṣé ìyà tó máa jẹ wọ́n ni. Wọ́n tún lu ẹgbẹ́ bàbá wọn lórí pé kí Tinubu lè dìbò fún wọn, kó lè dìbò fún Tinubu. Àṣé torí ìyà wọn ni, ìyà tó máa jẹ wọ́n ni náà. Ẹjọ́ ẹlẹ́dàá àwọn ọba ẹ̀bá tí wọ́n lù yẹn, ẹjọ́ nítorí Ọlọ́run, ṣẹlẹ́dàá yẹn gbẹ́ni wa ni. Ẹjọ́ àwa ló kàn, it's our turn. A phrase attributed to Tinubu during the 2023 presidential election campaign. I know that they will come and beat me at home with what I have said. Ó tún kọ́ síbẹ̀, òun mọ̀ pọ́n bọ̀ wá lu òun o. Ẹ̀sà tó bá jẹ́ lúlù ni o. Ó sì dá o tí ò bá ti papọ̀ mọ́ ikú o. Ṣùgbọ́n ẹ dákun gbogbo èèyàn. Alákùnrin ti pariwo, ó ní but I am a street urchin too. Pé ọmọ ìgboro lòun náà. Òun náà kéré inside life. At the end of the day, we have regretted to have followed our local. Ṣé ẹ gbọ́? Wọ́n ní ju gbogbo ẹ lọ. Àwọn ti kábàámọ̀ pé àwọn tẹ̀lé àwa local. Ṣé ti rí ìta fi pariwo pé Yorùbá nation la fẹ́? Ẹ rí ìta fi sọ pé òmìnira ilẹ̀ Yorùbá la fẹ́. Ẹ jẹ́ ká kà àtẹ̀jíṣẹ́ àwọn èèyàn kankan. That guy never see or hear anything o. You go chop sand and stone as groundnut. Tinubu repair Lagos. Lagos no be Nigeria, na just one small state in Naija. Ṣé ẹ ti gbọ́ o? Wọ́n ní arákùnrin yẹn ò tí ì rí wọn ẹ̀. Things dey normal, you are complaining. You will soon see ṣege banza. Ó dà pé ẹ ti máa gbọ́ ń pa ẹ̀. Ẹ ti máa gbọ́ ṣege banza. Ó dà pé ṣege banza láti wà báyìí. Ṣege Pro Max ló wà lọ́wọ́lọ́wọ́ báyìí. God will continue to punish you and your family for helping to rig Tinubu into power. Ara àwọn tó kó ìyà jẹ Nàìjíríà ni. Bẹ́ẹ̀ni, torí àwọn lọ support Tinubu. Up Jagaba, carry go till 2031. Ẹ wo ìyá mi, bàbá mi, òmìnira ilẹ̀ Yorùbá dẹ̀ rí ṣe kókó. Ẹ bá mi like, ẹ share, ẹ bá mi comment, ẹ bá mi tẹ̀ sójú ọ̀fà mi. Ǹjẹ́ kọ́ mọ̀ pé Yorùbá nation òun ni ọ̀nà àbáyọ o. Níbẹ̀ kò sí ọ̀nà mọ́ o. To me, I love as Tinubu cause possibility. God may have allowed him to teach all these illiterate Yorubas who reason like the Hausa Muslim sense. Wọ́n ní ó dàbí pé Ọlọ́run rán bàbá Tinubu wá láti wá fi ìyà jẹ àwọn tó pera wọn ní Yorùbá tó jẹ́ pé illiterate ni wọ́n. Ẹ wo ẹ̀yin ìyá mi, bàbá mi, àgbẹ̀ oníloko títí o kó gbàgbé ilé o. La fi ń fi àsìkò ìdágbére fún yín pé Yorùbá nation náà ni o. No retreat, no surrender. La fi ń sọ fún yín pé ó dàbọ̀.